رسوله الكريم وعلى آله وصحبه وسلم تسليما آمين. Adá ọpẹ́ púpọ̀ fún Ọlọ́run Ọba. A ṣe ẹ̀yìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run Ọba tó ní kí a dá ọjọ́ òní, ọjọ́ náà pé ọjọ́ náà kò. Àwa péjọ báyìí lórí àníyàn tí a dá síwájú Ọlọ́run pa fẹ́ ṣe àdúrà fún àwọn màmá wa, àwọn grandma wa, àwọn great grandmother wa tí wọ́n ti pa ipò dà, tí wọ́n ti kọjá síwájú Ọlọ́run. Ọlọ́run kó má ṣàì gba àdúrà náà fún wa, kí Ọlọ́run má ṣàì mú lọlé àṣẹ. Àwọn màmá wa náà kí àlékún ìkẹ́ Ọlọ́run kọ́lọ́run tó bá wa ṣe fún wọn. Òjò àánú Ọlọ́run kó bá wa rọ̀ sí kábàárì wọn, Ọlọ́run kó bá wa fẹ̀ sàárè wọn, kọ́lọ́run bá wa tan ìmọ́lẹ̀ sínú sàárè àwọn ìyá náà, kọ́lọ́run bá wa mójú kúrò bí àṣìṣe wọn, kọ́lọ́run bá wa forí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. La ilaha illallah la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ká tó bẹ̀rẹ̀ àdúrà náà pẹ̀lú ògo Ọlọ́run, àkọ́kọ́ dára wa ní ẹnu náà pẹ̀lú àwọn ìtẹ̀síwájú síwájú Ọlọ́run. A ṣe àwọn azkar, a ṣe ìrántí orúkọ Ọlọ́run Ọba, a tọrọ àforíjì, a ṣe àsàlátù fún Ànábì wa Muhammad. Lẹ́yìn bẹ́ẹ̀ a fúnra wa ní ọ̀rọ̀ ìṣítí ráńpẹ́ torí ọlá oṣù tá a wà ń bẹ̀ yìí, àti pé ká lè fi fún ọkàn wa lóúnjẹ ká tó bọ́ síbi pé ní à ń tọrọ àdúrà fún àwọn ìyá wa, ká lè wà ní ipò ẹni tó tiẹ̀ tó ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, tá a máa fi ṣàdúrà fún àwọn ìyá wa náà. Gbogbo bàbá ṣe ṣe náà bá bẹ̀rẹ̀ wa ti mọ ní kọ́lọ́ mọ́ṣẹ́ ìgbà fún wa. La ilaha illallah. Gbogbo ẹ̀ náà a fi ń tọrọ àánú, a fi ń tọrọ ìkẹ́ fún àwọn ìyá wa ní Ọlọ́run kó mọ́ṣẹ́ ìmú ládàá bẹ́ẹ̀, kọ́lọ́ bá mú bá wọn ní gbogbo ààyè ibi tí wọ́n wà, kí Ọlọ́run bá kà wọ́n mọ́ àwọn ẹni rí, kọ́lọ́ bá fi wọ́n sínú ìdẹ̀ra ìgbádùn Ọlọ́run, kọ́lọ́ bá fi wọ́n sínú àlùjánnà. La ilaha illallah la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Dr. Abdulhakeem Balogun, ẹ dákun lead wa níbi azkar. Bismillah. Sallu ala nabi karim. Sallallahu alayhi wa sallam. بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. أستغفر الله من ذنوبي أستغفر الله من عيوبي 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 ọmọ ya jọ̀wọ́ má yẹ ká ẹ̀tàn ẹ jẹ, òjijì nìkún lọ múra ṣẹ̀ṣẹ̀ dáadáa. Astaghfirun
لا من ذنوبي أستغفر لا من عيوبي أستغفر لا من ذنوبي أستغفر لا من عيوبي بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى أن تدخلني ربي جنة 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 بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال ربي لما أشرتني أعمى وقد كنتم بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك يوما تمسى اللهم أجرنا من النار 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 اللهم أجرنا من النار
اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين صلوا على النبي الكريم sallallahu alayhi wa sallam jazakumullahu khairan adúpẹ́ púpọ̀ fún àwọn àzìkárù wọ̀nyí àtọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run kí Ọlọ́run bá máa ṣe àforíjì wa kí Ọlọ́run bá kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá gbogbo èyí tí a mọ̀ọ́mọ̀ ṣẹ̀ nínú ẹ̀ṣẹ̀ àti èyí tí a mọ̀ọ́mọ̀ ṣẹ̀ kọ́lọ́run máa ṣe àforíjì wa kọ́lọ́run yọ́nú sí wa wala la ilaha illallah wala la hawla wala quwwata illa billahil aliyyil azim àṣẹ ọpẹ́ tó pọ̀ fún Ọlọ́run ọba tí ó dá wa sí di ọjọ́ òní tó tún ní ká wà nínú àwọn tí a lè máa ṣe ohun tá a fẹ́ a lè máa ṣèjọ́sìn fọ́lọ́run ọba bó ṣe wù wá a lè máa rìn síbi tó wù wá a lè dá ọjọ́ Ọlọ́run tún ní kọjọ́ náà ó kò àdúpẹ́ púpọ̀ fún Ọlọ́run ọba la ilaha illallah Ọlọ́run kó má ṣe àgbọ̀pẹ́ wa Ọlọ́run kó túbọ̀ wà pẹ̀lú wa kọ́lọ́run túbọ̀ ṣe dáadáa fún wa la hawla wala quwwata illa billahil aliyyil azim lẹ́yìn bẹ́ẹ̀ a bára wa sọ̀rọ̀ ìṣítí ráńpẹ́ díẹ̀ ká tó bọ́ sínú àdúrà kí Ọlọ́run má ṣe àìwọlá ìṣítí náà kọ́lọ́run túbọ̀ bá wa fi yí ẹ̀mí wa tí a bá fúnra wa lóúnjẹ ẹ̀mí bẹ́ẹ̀ ọkàn tí tó bá dúró déédéé bẹ́ẹ̀ la lè fi ṣàdúrà síwájú Ọlọ́run kọ́lọ́run ó gbà la ilaha illallah gbogbo ohun tá a bá bára wa sọ náà Ọlọ́run jẹ́ kó wúlò fún Ọlọ́run jẹ́ ká lè mú lọ. a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim aunaka ya mu'in wa bihi nasta'in allahumma la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Ọlọ́run bá ń bá wa wí nínú al-Qur'an wípé ní وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا wákọ̀ọ̀dọ̀ rabbuka alla ta'budu illa iyyah nínú tí Ọlọ́run ọba tí ó fẹ́ràn jù ní tọ́lọ́run bá fẹ́ràn jù lọ́dọ̀ ẹrú ẹ̀ òun náà ni kéèyàn má sìn nǹkan míì mọ́ òun ohun tọ́lọ́run èètì jù òun náà ni kéèyàn mú nǹkan míì kéèyàn pè lọ́lọ́run àti kéèyàn gbé ọlá tó jẹ́ tọ́lọ́run kéèyàn gbé fún nǹkan míì àìmoore tó tó bẹ́ẹ̀ kò sí níwájú Ọlọ́run tó fi jẹ́ pé ní Ọlọ́run ní gbogbo ẹ̀ṣẹ̀ lòun lè dáríjìn àfi téèyàn bá pa nǹkan míì pọ̀ mọ́ òun ọlá tó tọ́ sí Ọlọ́run téèyàn bá gbé fún nǹkan míì ẹ̀ṣẹ̀ tọ́lọ́run ọba ò lè forí jìn nìyẹn tó fi ń já sí pé Ọlọ́run ó dìmáàndì látọ̀dọ̀ wa ike n tó jẹ́ ẹ̀tọ́ tòun Ọlọ́run àfi ká fóun àdẹ gbọ́dọ̀ ṣí àìpẹ̀lẹ́ lómi bó ṣe wá jẹ́ bẹ́ẹ̀ bọ́lọ́run ṣe nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ pé ká gbé ẹ̀tọ́ òun fóun bẹ́ẹ̀ ká má gbé fẹ́ lómi bẹ́ẹ̀ náà ló ń pa wá láṣẹ pé bẹ́ẹ̀ náà ni ká ṣe fáwọn òbí wa ipe àwọn òbí wọn ní ẹ̀tọ́ ńláńlá lórí wa tó yẹ pé a gbọ́dọ̀ má pé ẹ̀tọ́ wọn fún wọn bá a ṣe gbọ́dọ̀ pé ìwọ Ọlọ́run bó ṣe jẹ́ pé àìmoore ló jẹ́ lọ́dọ̀ Ọlọ́run téèyàn bá gbé ìwọ Ọlọ́run fún nǹkan míì tí ò kì í ṣọlọ́run bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ àìmoore sóòbí wa tá a bá gbé nǹkan tó jẹ́ ẹ̀tọ́ wọn sí àyè ibi tí òun ṣe tiẹ̀ lọ́lọ́run fi ń sọ wọn pé wa qada rabbuka alla ta'budu illa iyyah òun Ọlọ́run ọba òun ti ṣe òun pa láṣẹ fún yín pé ní kẹ́ má sìn nǹkan míì àyàfọ̀ wọn Ọlọ́run wa bil walidayni ihsana in the same breath tó tún wá sọ fún yín pé ní àwọn òbí yín méjèèjì ẹ ṣe dáadáa sí wọn ẹ̀rí ọ̀nà kan tó ti ń sọ pé ní ẹ má sìn nǹkan míì pẹ̀lú wọn Ọlọ́run bẹ́ẹ̀ kan náà ló ṣe ń sọ fún yín pé ní àwọn òbí yín méjèèjì ẹ ṣe dáadáa sí wọn ẹ wá rí ṣíṣe dáadáa sí òbí méjèèjì yìí unconditional ni kò sọ pé tó bá ṣe dáadáa sí ẹ ṣe dáadáa sí wọn padà kò sọ pé tó bá ṣe gbá ṣàwo fún wọn ó sọ pé ṣe dáadáa sáwọn òbí ẹ méjèèjì wọ́n ti bí ẹ sáyé náà ó ti jẹ wọ́n gbèsè
gbèsè téèyàn ò ní san tán dẹ̀ ni gbèsè téèyàn jẹ àwọn òbí èèyàn méjèèjì. Wabil walidayni ihsana kò fi condition sí ìsánù téèyàn máa ṣe fáwọn òbí méjèèjì wọ̀nyí, ó ní kò ṣe dáadáa sí wọn ní ohun tó sọ. Èèyàn máa wá ṣe dáadáa sí wọn yìí títí tí wọ́n fi kú ni. Tí wọ́n bá tún wá kú tán, dáadáa tún kù téèyàn tó máa ṣe lẹ́yìn wọn. Ọkùnrin kan lọ bá Ànábì wa Muhammad, ó ní ǹjẹ́ dáadáa kan tún wà tí mo tún máa ṣe fáwọn òbí mi lẹ́yìn tí wọ́n bá papòdà tán ni? Ànábì ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀ inshallah ẹ jẹ́ ká kọ́ káyà ìtàn náà. Wa qada rabbuka alla ta'budu wa bil walidayni ihsana, àwọn òbí méjì ẹ ṣe dáadáa sí wọn. Imma yablughanna indaka al-kibara ahaduhuma aw kilahuma. Bó bá lọ bọ́ sí wípé ní ìkànnù wọn àbáwọn méjèèjì wọ́n dàgbà sí ẹ lọ́wọ́. Wala taqul lahuma uffin, má sọ̀rọ̀ ọbú sí wọn, má sọ̀rọ̀ kọ̀rọ̀ sí wọn, má jẹ́ kó tẹnu ẹ bọ́ sí wọn ọ̀rọ̀ tí ò dáa. Àwọn àfáàní tó fi débi pé kéèyàn kan má kùn fún wọn, má kùn sí wọn, tó fi téèyàn bá ń kùn gan tó yẹ pé wọn ò tún ní gbọ́n téèyàn ń sọ. Wọ́n ní ara nǹkan tó èèwọ̀ ni kéèyàn ṣe bẹ́ẹ̀ sóbi èèyàn. Kéèyàn sọ nǹkan àgọ̀ sí wọn, kéèyàn má tiẹ̀ sọ síta débi tí wọ́n máa gbọ́ gan, kó kàn máa kùn sọ báyìí, wọ́n ní èèwọ̀ nìyẹn gan. Ọ̀rọ̀ àgọ̀, ọ̀rọ̀ ọbú ò gbọdọ̀ jáde lẹ́nu ọmọ sí òbí. Wala tanharhuma, ìwà àgọ̀ kò gbọdọ̀ ti ọwọ́ ọmọ ṣẹ̀ sóbì náà. Bí ò ṣe gbọdọ̀ fi ẹnu kọlù wọn, bẹ́ẹ̀ náà ni ò gbọdọ̀ fi oríkèéríkèé ara ẹ̀ kọlù wọn. Ọmọ ò gbọdọ̀ hùwà bú sóbì, ọmọ ò gbọdọ̀ sọ̀rọ̀ bú sóbì. Kò sí tí wọn bá ṣe, ọmọ ò gbọdọ̀ hùwà bú sí wọn, kò dẹ̀ gbọdọ̀ sọ̀rọ̀ bú sí wọn. Wala taqul lahuma uffin wala tanharhuma wa qul lahuma qawlan karima. Kàkà kó fi máa hùwà bú sí wọn àbí tó máa fi sọ̀rọ̀ bú sí wọn, qul lahuma qawlan karima, máa sọ̀rọ̀ àpọ́nlé fún wọn. Ọ̀rọ̀ tí ó máa dùn mọ́ wọn ni kó máa sọ fún wọn. Kódà tó wáyé kí ohun tí wọ́n ń ṣe ò dùn mọ́ ẹ, ẹ̀tọ́ tiẹ̀ ni kí wọ́n máa sọ̀rọ̀ tí ó máa dùn mọ́ wọn sí wọn. Ọ̀rọ̀ àpọ́nlé ń gbogbo gbà lójú wọn àti lẹ́yìn wọn, kó máa sọ̀rọ̀ àpọ́nlé sí wọn, àṣẹ Ọlọ́run ni. Ó wá ní waqfid lahuma janaha zulli mina rahma. Ó wá ní kó yẹ ìyẹ́ apá ẹ rẹ̀ ńlẹ̀ fáwọn méjèèjì. Gbogbo ohun tí ò bá wù kéèyàn jẹ́, téèyàn bá ti ní òbí, gbogbo nǹkan téèyàn jẹ́ ìyẹn máa fi sin àwọn òbí ẹ̀. Béèyàn jẹ́ mínísítà, yóò máa fi mínísítà yẹn yóò máa fi jẹ́ àpọ́nlé fáwọn òbí ẹ̀. Béèyàn jẹ́ ọba ìlú, ó máa fi ìjẹ́ ọba yẹn ó máa fi ṣàpọ́nlé fáwọn òbí ẹ̀. Ọlọ́run ní waqfid lahuma janaha zulli mina rahma. Gbogbo ohun tó bá jẹ́ láyé wàá máa fi ṣèkẹ́ wọn ni, wàá máa lò láti fi ṣèkẹ́ wọn. O gbọ́dọ̀ ló pé àá náà ti wá dépò nísìn, gbogbo ìyà tẹ́ ti fi jẹ wá, gbogbo ìyà tẹ́ fi jẹ wá sẹ́yìn, ó ti tó táìmù nísìn, ẹbí ẹ tọ́jú wa, ẹ kúkú sanwó skul wa ńgbà tá ń lọ skul, ẹ wá ní ká ẹ fẹ́ jẹun ọmọ. Wọ́n ní kò tọ́ sí ọmọ láti ṣe bẹ́ẹ̀. Àṣẹ Ọlọ́run ọba ni pé ní ọmọ ní láti tọ́jú òbí ẹ̀, ó ní láti kẹ́ wọn ní gbogbo ọ̀nà, ó ní láti respect wọn ní gbogbo ọ̀nà. Gbogbo ohun tọ́mọ bá dẹ̀ jẹ́ láyé ó gbọ́dọ̀ fi sin àwọn òbí ẹ̀ ni, ó gbọ́dọ̀ fi ṣàpọ́nlé wọn ni, ó gbọ́dọ̀ fi ṣe àánú wọn ni. waqfid lahuma janaha zulli mina rahma wa qul rabbi irhamhuma kama rabbayani saghira. Ní gbogbo ìgbà tí ó máa jáde lẹ́nu ẹ sí Ọlọ́run nípa wọn, torí o gbọ́dọ̀ máa ṣàdúrà fún wọn gbogbo. Ọlọ́run ló tún pààyàn láṣẹ báyìí pé gbogbo ìgbà máa ṣàdúrà fáwọn òbí ẹ pé rabbi irhamhuma, Ọlọ́run bá mi ṣe àánú àwọn òbí mi, bá mi ṣèkẹ́ àwọn òbí mi, bá mi ṣètọ́jú àwọn òbí mi, kama rabbayani saghira, gẹ́gẹ́ bí wọ́n ti ṣèkẹ́ mi, bí wọ́n ṣe ṣètọ́jú mi nígbà tí mo wà ń kékeré, nígbà tí ń jẹ́ nǹkan kan, nígbà tí ń tí ì mọ̀ nǹkan kan. Ọmọ mi àwa dàgbà tán, nígbà tó dàgbà náà ló ní ọpọlọ tó fi lè ronú pé ní wọ́n ṣe nǹkan fún ẹ. Dákun, nígbà tó ò tí ì ní orí tó ń rò, gbogbo ohun tí wọ́n ń ṣe fún ẹ nígbà náà tó fi wá dẹni tó ń rorí lónìí, ṣó lè sọ yẹn ni? Ìjọ tó o jí lóru tó o bẹ̀rẹ̀ sí sunkún tí àwọn ò lè sùn, tí wọ́n dìde, tí wọ́n ń tọ́jú ẹ, tí wọ́n ń gbé ẹ gẹ̀gẹ̀, ṣó lè sọ yẹn padà ni? Tìsín ló wá fẹ́ rò, ìgbà tí wọn ò rówó skul ẹ san, ìyẹn ló wá fẹ́ dì mú, ló fẹ́ máa fi hùwà gọ̀ sí wọn. Ọlọ́run ní kò tọ́ sí ọmọ láti ṣe bẹ́ẹ̀ sóbi ẹ̀. Ọlọ́run ní kò tọ́ sí ọmọ láti ṣe bẹ́ẹ̀ sóbi ẹ̀. Ànábì wa Muhammad, wọ́n ní níjọ́ kan ànábì ó ń bọ́lẹ̀ níbi mímbàrí, ó ti ṣe kútúbà tán níjọ́ Jímọ̀ báyìí. Ó ṣe wá ń bọ́lẹ̀, wọ́n wá ń sọ pé àmín àmín àmín. Ó ṣe àmì bẹ́ẹ̀, ó ṣe lẹ́ẹ̀mẹ́ta. Àwọn sàhábà tí wọ́n wà ń bẹ́ẹ̀ níjọ́ náà, wọ́n ń béèrè lọ́wọ́ ànábì pé ní alama aminta, kí ni torí tó fi ń ṣe àmì? Ó kàn déédéé ń ṣe àmì, kí ni torí tó fi ṣe àmì lẹ́ẹ̀mẹ́ta? Ànábì wa Muhammad wá ń dá wọn lóhùn, sọ fún wọn wípé ní
màláíkà Jibril ló dé tó wá bá òun ó wá ń sọ fún òun pé ní rọ́gìmà anfurọ́jùlẹ̀ zukirta indahu walam tusalli alayk walam yusalli alayk ipe yóò di ẹni yẹpẹrẹ yóò yẹ̀yẹ́ ẹni tí wọ́n dárúkọ wọ ànábì lójú ẹ̀ tí ò dẹ̀ ṣe sallallahu alayhi wa sallam tí ó ṣàṣàlátù fún wa ànábì ẹ dákun ẹ jẹ́ ká sọ pé sallallahu alayhi wa sallam ní màláíkà Jibril wá sọ fún un pé kóun sọ pé àmì òun wá sọ pé àmì òun ni àmì àkọ́kọ́ tó ń kọ́ ṣe ni ó ní àmì ẹlẹ́ẹ̀kejì tí mo ṣe màláíkà Jibril sọ fún mi wípé ní rọ́gìmà anfu rajulin dakala alayhi sha'ru Ramadan thumma kharaja walam yughfar lahu yóò padà dẹni yẹpẹrẹ yóò padà yẹ̀yẹ́ Ọlọ́run ó yẹ̀yẹ́ irú ẹni bẹ́ẹ̀ ni tó ṣe pé ní Ramadan wọlé tọ́ gbogbo Ramadan wá lọ 30 days ó tún wá parí Ramadan bẹ́ẹ̀ gbogbo tó fi wá parí Ramadan kò rá foríjì ládọ̀dọ̀ Ọlọ́run pé Ọlọ́run padà yẹ̀yẹ́ ẹni náà láyé yóò yẹ̀yẹ́ lálẹ́ kíámà gbogbo màláíkà Jibril tún ní kóun ṣe àmì òun tún ṣe àmì ẹlẹ́ẹ̀kejì ni ó ní àmì ẹlẹ́ẹ̀kẹta pé màláíkà Jibril tún sọ fún un pé ní rọ́gìmà anfu rajulin adraka abawayhi aw ahadahuma walam yudikilahu aljanna pé ń padà dẹni yẹpẹrẹ ní ọláyé àti níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama ẹni tó ṣe wípé ní ó bá àwọn òbí ẹ̀ méjèèjì láyé àbí kó tiẹ̀ jẹ́ kan nú wọn náà ló bá láyé ni kò wá rí nǹkan kan látara àwọn méjèèjì tó mú wà àlùjọ náà kò rí iṣẹ́ àlùjọ náà ṣe lára àwọn méjèèjì àbí kan nú wọn tó bá láyé náà pé ẹni náà Ọlọ́run ó yẹ̀yẹ́ ẹ̀ láyé yóò yẹ̀yẹ́ ẹ̀ lálẹ́ kíyámà pé Jibrilu ní kóun ṣe àmì òun tún ṣe àmì ẹlẹ́ẹ̀kẹta nù tó fi ń já sí pé pàtàkì òbí àti iṣẹ́ eré téèyàn lè ṣe lára òbí ó tó múyàn wà àlùjọ náà ẹni tó wá rí opportunity kó bá àwọn òbí ẹ̀ láyé tí ò wá rí iṣẹ́ àlùjọ náà ṣe lára àwọn méjèèjì ó ti pòfo ó ti lose irú ẹni bẹ́ẹ̀ ló lose tó fi ń já sí pé ó important ká ṣọ́ ìwà àwọn òbí wa ká kọ́kọ́ understand wípé ní kò sí ọ̀nà méjì nípa ẹ̀ kò sí iyèméjì nípa ẹ̀ gbèsè la jẹ wọ́n Ọlọ́run dẹ̀ confirm ẹ̀ Ọlọ́run ò dẹ̀ fi condition sí pé tán bá ṣe báyìí fún ẹ tán bá rán ẹ lọ léèwé tán bá náwó lé ẹ lórí ni kò tó ṣe dáadáa sí wọn Ọlọ́run ni ò ṣe dáadáa sí wọn Ọlọ́run ni kò sọ̀rọ̀ rẹ̀ sí wọn Ọlọ́run ni ò wá rẹ̀ sí wọn Ọlọ́run ni qul lahuma qawlan karima ọ̀rọ̀ àpọ́nlé ni kò máa sọ fún wọn àti nípa wọn ọ̀rọ̀ tí ó máa dùn mọ́ wọn létí ó gbọ́dọ̀ sọ̀rọ̀ tí ó bá wọn nú jẹ́ nígbà kankan wọ́n máa ṣàdúrà fún wọn gbogbo gbà pé Ọlọ́run bá mi kẹ́ wọn Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn. Ànábì wa Muhammad èyí táwọn sọ lẹ́ẹ̀kan ọkùnrin kan lọ bá Ànábì wa Muhammad wípé ní ǹjẹ́ báwọn òbí mi bá kú tán dáadáa tún kù tí mo tún lè máa ṣe fún wọn àbí ṣé mo ti bọ́ ṣé mo ti free Ànábì wa Muhammad ní kò rí bẹ́ẹ̀ o wípé báwọn òbí ẹ bá kú tán ó tún kù nǹkan mẹ́rin nǹkan tó gbọ́dọ̀ tún máa ṣe fún wọn ní dáadáa tó tún gbèsè ẹ tó tún jẹ wọn tó tún máa san lẹ́yìn tán ti kú tán ó ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ó ní as-salatu alayhima ó máa tọrọ ìkẹ́ Ọlọ́run fún wọn lẹ́yìn tí wọ́n ti kú tán ni ó máa tọrọ ìkẹ́ Ọlọ́run fún wọn ní gbogbo ìgbà wal istighfaru lahuma wàá máa tọrọ àforíjì Ọlọ́run fáwọn méjèèjì ní gbogbo ìgbà lẹ́yìn tí wọ́n bá ti papòdà tán gbèsè téèyàn tún jẹ wọ́n nìyẹn èèyàn tún máa ṣàdúrà fún èèyàn máa tọrọ ìkẹ́ Ọlọ́run fún wọn èèyàn máa ṣe istighfaru fún wọn kí èèyàn máa wá foríjì ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ kọ́lọ́run bá mójúkò ń bẹ gbogbo àṣìṣe wọn kọ́lọ́run bá wa parẹ́ bẹ́ẹ̀ lèèyàn máa ṣe fún wọn wa infadi ahdihima gbogbo àwọn àdéhùn tí wọ́n bá ṣe kalẹ̀ èèyàn máa lọ máa pé àwọn àdéhùn yẹn fún wọn lórúkọ wọn bí yóò bí èèyàn nígbà tó wà láyé wọ́n ti promise mọ́ṣáláṣí pé ní gbogbo ìgbà tẹ́ bá ti fẹ́ ṣe kinní kan àbí pé gbogbo nǹkan tí gbogbo owó nepa bill tẹ́ máa san ní mọ́ṣáláṣí family mi ni yóò máa gbé wọ́n ti ṣàdéhùn lẹ̀ lórúkọ family lẹ́yìn tó bá papòdà tán àwọn ọmọ ò gbọ́dọ̀ ṣe tán pé tọ̀ bàbá tó ṣàdéhùn ti kú o so ó ti tán nìyẹn o tí agbára bá wà láti máa pé àdéhùn yẹn lọ lórúkọ bàbá náà èèyàn láti máa ṣe torí wọ́n ṣàdéhùn kalẹ̀ ni lára àwọn gbèsè téèyàn jẹ òbí lẹ́yìn tó bá lọ tán nìyẹn pé àdéhùn tó bá ṣe é lẹ̀ tó bá wà ní kápá èèyàn láti continue ẹ̀ àfi kéèyàn máa continue àdéhùn yẹn lọ ní orúkọ wọn. ó wá ní ẹlẹ́ẹ̀kẹrin nínú gbèsè téèyàn tún jẹ wọ́n téèyàn máa san fún wọn lẹ́yìn tí wọ́n bá kú tán òun náà ni ikramu sadiqahuma àwọn tí wọ́n bá jẹ́ àwọn alábàáṣe wọn gbà tí wọ́n wà láyé láwọn ọ̀rẹ́ àwọn òbí èèyàn tún máa ṣe dáadáa sí wọn èèyàn máa ṣàpọ́nlé àwọn ọ̀rẹ́ wọn yẹn
lẹ́yìn wọn. Òun ló máa jẹ́ pé àpọ́nlé téèyàn ò rí ṣe fáwọn mọ́ lójú ayé wọn ni èèyàn wá ń ṣe fáwọn tí wọ́n jọ lò téèyàn mọ̀ pé àwọn ọ̀rẹ́ wọn tòótọ́ rèé èèyàn máa ṣe àpọ́nlé bẹ́ẹ̀ fún èèyàn ní dà wọ́n nù pé bàbá tó jẹ́ ọ̀rẹ́ wọn àbí ìyá tó jẹ́ ọ̀rẹ́ wọn kú ti kú èèyàn ní fi àwọn tí wọ́n jọ lo ayé èèyàn ní fi wọ́n lẹ̀ dànù tó fi ń já sí pé àpọ́nlé òbí ìmáa ṣe dáadáa sóbì kò tán lẹ́yìn tí wọ́n bá tún kú tán lẹ́yìn tí wọ́n bá tún kú tán èèyàn tún sì ń ṣe dáadáa sí wọn lọ èèyàn tún sì ń ṣe dáadáa lórúkọ wọn èèyàn tún dáadáa náà àwọn máa bá wọn èèyàn máa ṣàdúrà fún wọn èèyàn máa ṣe dáadáa sáwọn tọ́jọ́ lùgbà èèyàn máa pé àdéhùn tí wọ́n ṣe kalẹ̀ lórúkọ wọn tí àwọn èèyàn ò fi ní máa lérò òbú ń pa wọn lẹ́yìn tí wọ́n bá kú tán èèyàn continue legacy wọn. Ara àwọn nǹkan téèyàn tún máa wá ń ṣe fóbì lẹ́yìn tó bá kú tán òun náà ni ó pe ni okùn ìbí èèyàn máa wá múra sí èèyàn ní jẹ́ kó já lọ́wọ́ èèyàn. Àṣàkáṣà táwọn kan máa dá pé ní tó sì pa wá pọ̀ òun náà ni àwọn òbí wa tó sì wà láyé ìrẹ́ni tán bá ti papòdà ń sìn yẹbi oníkálukú máa lọ́nlọ́ ẹ̀ wọ́n ní ọ̀rọ̀ burúkú ni haramu ni èèyàn pọ́n àwọn òbí èèyàn lé tó bá yẹ pé lẹ́yìn wọn èèyàn ti ń pílánì bó ṣe máa dàrú wọ́n ní okùn òbí ò gbọ́dọ̀ tọwọ́ èèyàn kankan já ohun tó ní ìpọn púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run òun náà ni okùn ìbí èèyàn láti múra sí lẹ́yìn táwọn òbí èèyàn bá tún lọ tán náà kéèyàn tún máa jẹ́ kó strong torí lára ohun tó dùn mọ́ wọn nígbà tí wọ́n wà láyé òun náà ni bó ṣe rí ìrẹ́pọ̀ àwọn ọmọ wọn kò gbọ́dọ̀ adìgbà tí wọ́n wá kú tán kéèyàn wá da ẹ̀yìn náà rú gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀ wọ́n ní kò ní àtúbọ̀tán dáadáa Ọlọ́run kó má kà wá kún wọn. Eléyìí jẹ́ nínú àwọn ìwà àwọn òbí wa téèyàn máa fún wọn láyé tí ò tún wá tán síbẹ̀ èèyàn máa fún wọn títí ayérayé ni téèyàn bá ti wá ṣe báyìí bẹ́ẹ̀ náà lèèyàn náà máa rí dáadáa bẹ́ẹ̀ gbà lọ́dọ̀ àwọn ọmọ tiẹ̀ náà. Àṣẹ Ọlọ́run ọba ni kí oníkálukú wa náà ó ṣe kókó kí á pé ìwọ̀ yìí kí Ọlọ́run má ṣàì fún wa ṣe kọ́ Ọlọ́run má ṣàì ṣe náà. Lára ẹrú wọ̀ bẹ́ẹ̀ wọ́n á ní ìjókòó wa yìí tí a ṣe rántí àwọn ìyá wa tá à ń ṣàdúrà fún wọn lẹ́yìn wọn nínú àwọn gbèsè tá a jẹ wọ́n náà là ń san yìí kí Ọlọ́run má ṣàì gbà fún wa kọ́ Ọlọ́run má ṣàì wọlá oṣù tá a wà ń bẹ̀ yìí kọ́ Ọlọ́run má ṣàì wọlá iye èèyàn tí tó ń gbà àwẹ̀ lónìí kọ́ Ọlọ́run má ṣàì mú ládàádúrà kọ́ má ṣàì mú bá wọn ìyá wa náà qala la ilaha illallah qala la hawla wala quwwata illa billah. Wọ́n ní kí a ṣe wáàsí náà ní English inshallah a máa yan lórí díẹ̀díẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run pé Allah said وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ. One of the things that Allah likes the most is that you are appreciative of all of His glory, of all of His favors over you. And how do you appreciate Allah's favor over you? Is by worshiping Him and Him alone. It doesn't like sharing His majesty with anyone, and it doesn't like any one of His servants sharing His majesty with anyone else. So what belongs to Allah, you give to Allah. Allah likes that you recognize that He is the only one in His majesty. He doesn't have a child. He wasn't begotten, and he has no child. You do not ascribe any partners to Allah, and that is what He likes the most. And one of the greatest sins is to ascribe partners to Allah. Allah hates it so much, and He said, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ, that Allah has prescribed upon you to serve only Allah, to serve nothing else but Allah. وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا, in the same breath, and because it's as important to Allah that you serve only Him, which is a form of appreciation to His glory and His majesty and His kindness to you, that you serve only Him and you obey all His laws. He also wants you to be appreciative and show appreciation to your parents. And so وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا, and the way you show appreciation to your parents is to be kind to them and do good to them. And the goodness that Allah commands that you do to your parents comes with no strings attached. There are no conditions to such goodness. It doesn't attach any conditions to say if they do good to you, then you do good to them. All Allah cares about is that they have given birth to you, and the fact that they have given birth to you has now given them a right over you and a responsibility towards them. And your responsibility towards them is to be kind to them and be good to them at every point in time, no matter what. وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا, and be good and show goodness to your parents. إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا. If any of or both of them grow old with you, you witness both of them at their old age, فَلَا تَقُلْ لَهُمَا أُفٍّ, do not speak bad words to them.
do not speak bad words to them or words that will cause them sadness. وَلَا تَنْهَرْهُمَا, and do not act wrongly towards them. Do not act badly towards them. Do not, perform an action that would sadden them at any point in time, no matter what. وَقُلْ لَهُمَا قَوْلًا كَرِيمًا. If you speak with them, speak with them and show them respect, with great respect. Put them on a high pedestal at any point, whether they're present or they're not present. You have to put them on a high pedestal. Whenever you engage with them in talk, you have to be respectful to your parents at any time. No conditions attached. Again, no matter what they do, no matter what you think, you have to always be kind to your parents and speak good words to them. وَاخْفِضْ لَهُمَا جَنَاحَ الذُّلِّ مِنَ الرَّحْمَةِ. And Allah said that you have to, whatever you become, whatever position you attain, whatever height you attain, you have to bring yourself down in respect and reverence to your parents. See, that's Allah giving you commands and teaching you how to treat your parents. And again, this is also a lesson to parents. See, for most times we struggle a lot to train our children. And that's a big mistake, because you're taking so much time and spending so much energy to train your children when indeed you don't have any such control or power over children or over anyone, because you're a human being, they are human beings. You have a mind, they have minds of their own. Only one person controls us. Only one person has the power to control our minds, and that's Allah. So instead of, and there's a difference between hard work and smart work. So if you want to do the hard work, then keep trying to control your children. Keep trying to shape them into what you want or what you will for them. But if you want to do smart work in training your children, then all you have to do is just train them towards Allah. Allah will reshape them and put them in the position you want them to be and bring them back to you. So this is Allah training your child and training your child back to you and telling them how to treat you and how to act towards you. So if all you do as a parent is turn your child to Allah, the same way you take your child to school and at the school gate you turn back and hand him over to the teachers, the same way, at the end of the day, you come back and pick up your child and they would have taught your child numerous things, right? And then your child would act upon the lessons that they learned at school. In the same way, all you have to do is bring your child to Allah's school, to the school of Allah, which is the Quran. Leave him at the gate and come back and pick up your child when school is done, when it's completed learning the Quran and understanding it. And then he start acting upon what he has learned in the Quran. Wallahi, there can be no better teacher than Allah himself, than the Quran itself. And this is the Quran teaching your child how to act with you, telling your child that, unconditionally he has to respect you, unconditionally he has to be kind towards you, unconditionally he has to speak respectfully anytime he speaks about you when you're present or absent. This is the Quran telling your child, وَقْفِدْ جَنَاحَ الذُّلِّ مِنَ الرَّحْمَةِ, that whatever height he attains, he has to use such heights to serve you and to not to denigrate you, but to increase your worth in society. Whatever height he attains is advised by the Quran to bring himself down in reverence and respect to the parents. وَقُلْ رَبِّ ارْحَمْهُمَا كَمَا رَبَّيَانِي صَغِيرًا. And the Quran is also saying, as a child, you have to always pray for your parents, whether they are alive or they are dead, and say that, رَبِّ ارْحَمْهُمَا, oh Allah, have mercy upon my parents. كَمَا رَبَّيَانِي صَغِيرًا, the same way they had mercy and they took good care of me when I was young. Have such mercy upon them. So that's Allah admonishing the children. And then the Prophet Muhammad sallallahu alaihi wasallam said that the worst case for anyone, there are three worst cases for anyone. One is one the name of the Prophet is mentioned in his presence, and he fails to send the salah on the Prophet by saying sallallahu alaihi wasallam. And the other one who witnesses Ramadan, and throughout the month of Ramadan, he was not able to find any good deed that would, that got him forgiveness from Allah. That such a person just wasted the whole month of Ramadan. That is such a waste for that person. And then the third person who has wasted almost his life or all the opportunities that they have in life is the person who lived and witnessed, who lived with the parents alive. Some people were not so fortunate, but the person who was fortunate enough to grow up, knowing their parents, seeing them alive, having the opportunity to live with them and work with them, but could not find a way to gain the paradise through his actions with the parents or through his interactions with the parents.
that such a person has wasted their lives, and that Allah would not look kindly upon such person in this life and in the hereafter. So living this life with one's parents is a great opportunity. And the same way it can be, you can go the other way too, because you have to be very careful how you act with them or around them. You have to fear Allah with them. You have to be extra kind with them. From them, one can attain paradise without much effort, and from them, one can be unfortunate to gain the torments of the hellfire. May Allah save us from that. And then lastly, is the man that went to the Prophet Muhammad sallallahu alaihi wasallam and asked the Prophet, so do I still owe my parents anything? Is there still any form of goodness that I can still do towards my parents after their demise? And the Prophet Muhammad sallallahu alaihi wasallam said, yes, there are four things that you can still do as acts of goodness towards your parents even after they're dead. And the first one is that you ask Allah's mercy upon them when they're dead. The second one is that you seek Allah's forgiveness for them every time you remember them. Pray to Allah to forgive them all of their sins. And the third one is to pay up all of their debts or fulfill all of their promises. Any promises that they made before they died, if it's pending and you have the ability to pay up or to fulfill such promises, you have to do it. It's also a form of kindness because you're doing it in their name. And the fourth one is that you have to continue to pay reverence to their friends, the people that they lived with, the people that they were friends with while they were alive. Such people will miss them. So you have to fill that gap in one way or the other. Show respect to your parents' friends even after their demise. And more importantly, is to ensure that the familial relationship continues after them. So you don't break your familial relationship with your brethren after your parents die. This is one of the things that would made them happy while they were alive, seeing all of their children together as one. You should maintain that relationship after them as a form of kindness towards them. May Allah make it easy for each and every one of us. Now, alhamdulillah, àlẹ́yìn bẹ́ẹ̀ adúpẹ́ púpọ̀ fún Ọlọ́run Ọba èyí tí awí náà èyí tá a gbọ́ yìí náà Ọlọ́run má ṣe jẹ́ kó ṣe wá láǹfààní ládàá bẹ́ẹ̀ Ọlọ́run kó má ṣe àmúbá àwọn ìyá wa náà tí a torí wọn jókòó tí a ṣàdúrà fún Ọlọ́run má ṣe bá mú àdúrà bá wọn la ilaha illallah la hawla wala quwwata illa billahil aliyyil azim. Lẹ́yìn náà ẹlógún Ọlọ́run á ka àwọn àyọkà nínú Al-Qur'an Suratul Mulk kí Ọlọ́run kó bá mú ládàá àdúrà náà kó bá mú bá wọn ìyá wa bá a bá ti ń kà á lọ́wọ́ kí àwa tí à ń gbọ́ àbí ẹni tó bá lè kà á tẹ̀lé wa náà káwa ní mute bẹ́ẹ̀ náà káwa náà máa kà á níbi tá a wà ẹni tí ò bá lè kà á tẹ̀lé wa kí a máa dàníyàn síwájú Ọlọ́run ká máa ṣe àdúrà fún àwọn ìyá wa à ń tọrọ ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run à ń tọrọ àforíjìn látọ̀dọ̀ Ọlọ́run kí ó máa bá àwọn ìyá wa náà gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ nígbà tí wọ́n ń bẹ láyé kí Ọlọ́run kó bá ṣàforíjì fún wọn àforíjì tó pé Ọlọ́run kó bá ṣe fún wọn Ọlọ́run ní ọba aláforíjì kò dẹ̀ sí ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ọba ò lè fi orí jìn àfi téèyàn bá ṣẹbọ pẹ̀lú Ọlọ́run àwọn ìyá wa ìṣẹlẹ́bọ mùsùlùmí ni a mọ̀ wọ́n lọ́jọ́ ayé wọn kí Ọlọ́run má ṣe bá foríjì wọn kọ́lọ́run bá yááfì wọn kí Ọlọ́run kó bá tan ìmọ́lẹ̀ sínú sàárè wọn ìyà sàárè Ọlọ́run kó má fi jẹ wọ́n la ilaha illallah Ọlọ́run kó bá pa wọ́n pọ̀ máwọn ẹni rẹ̀ kó bá fi wọ́n sínú àlùjánnà kó bá fi wọ́n sínú ìdẹ̀ra la hawla wala quwwata illa billahil aliyyil azim. A máa ka Suratu Yasin àti Suratul Mulk lẹ́yìn bẹ́ẹ̀ a wá ṣe khutba àwọn ọmọ ìyá wa náà tí wọ́n bá fẹ́ ṣe àdúrà kí wọ́n máa gbáradì wọ́n bá ti ń ka àwọn àyọkà yìí bá a ṣe sọ ẹni tí ó bá lè kà káwọn náà máa kà tẹ̀lé wa ní mute ẹni tí ó bá lè kà káwọn máa dàníyàn kó máa ṣàdúrà fún àwọn ìyá wa gbogbo àdúrà tá a bá ń ṣe fún wọn náà kó máa bá àwọn òkú oníkálukú wa náà kó máa kan àwọn gbogbo òkú mùsùlùmí pátá papọ̀ la ilaha illallah la hawla wala quwwata illa billahil aliyyil azim. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم
ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مطمئون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين واضرب لهم مثلا أصحاب القرية إذ جاء المرسلون إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم لا تكذبون قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وما علينا إلى البلاغ المبين قالوا إنا تطيرنا بكم فإن لم تنتهوا لنرجمنكم ولا يمسنكم منا عذاب عليم قالوا طائركم معكم أئن ذكرتم بل أنتم قوم مسرفون وجاء من أقصى المدينة رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين اتبعوا ما لا يسألكم أجرا وهم مهتدون وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون فأتخذ من دونه آلية إن يردني الرحمن بضر لا تغني عني شفاعتهم شيئا ولا ينقذون إني إذا لفي ضلال مبين إني آمنت بربكم فاسمعون قيل ادخل الجنة قال يا ليت قومي يعلمون بما غفر لي ربي وجعلني من المكرمين وما أنزلنا على قومه من بعده من جند من السماء وما كنا منزلين إن كانت إلا صيحة واحدة فإذا هم خامدون يا حسرة على العباد ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون ألم يروا كم أهلكنا قبلهم من القرون أنهم إليهم لا يرجعون وإن كل لما جميع لدينا مهدرون وآية لهم الأرض الميتة آييناها وأخرجنا منها حبا فمنه يأكلون وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون ليأكلوا من ثمره ومعاملته وأيديهم أفلا يشكرون سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون وآية لهم الليل نسلخ منه النهار فإذا هم مسلمون والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم وللقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم لا شمس ينبغي لها أن تدرك القمر ولا ليل سابق النهار وكلهم في فلك يسبحون وآية لهم أن أملنا ذريتهم في الفلك المشحون وخلقنا لهم من مثله ما يركبون وإن نشاء نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون إلا رحمة منا ومتاعا إلى حين وإذا قيل لهم اتقوا ما بين أيديكم وما خلفكم لعلكم ترحمون فما تأتيهم من آيات ربهم إلا كانوا عن موردين وإذا قيل لهم أنفقوا مما رزقكم الله قال الذين كفروا للذين آمنوا أنطعم من لا يشاء الله وأطعمه إن أنتم لا في ضلال مبين ويقولون متى هذا الوعد إن كنتم صادقين ما ينظرون إلا صيحة واحدة تأخذهم وهم يقسمون فلا يستطيعون توصية ولا إلى أهلهم يرجعون ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد من وصدق المرسلون إن كانت إلا صيحة واحدة فإذا هم جميع لدينا مؤدرون فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون إلى ما كنتم تعملون إن أصحاب الجنة اليوم في شغل فاكهون ثم وأزواجهم في ظلال على الأرائك متكئون لهم فيها فاكهة ولهم ما يدعون سلام قولا من رب رحيم وامتازوا اليوم أيها المجرمون ألم أعد إليكم يا بني آدم ألا تعبدوا الشيطان إنه لكم عدو مبين وأن اعبدوني هذا صراط مستقيم ولقد أضل منكم جبلا كثيرا أفلم تكونوا تأكلون هذه جهنم التي كنتم توعدون اصلوها اليوم بما كنتم تكفرون فاليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون ولو نشاء لطمسنا على أعينهم فاستبقوا الصراط فأنى يبصرون ولو نشاء لمسكناهم على مكانتهم فما استطاعوا مضيا ولا يرجعون ومن نؤمره ننكسه في الخلق أفلا يعقلون وما علمناه شعرا وما ينبغي له إن هو إلا ذكر وقرآن مبين لينذر من كان حيا ويعيق القول على الكافرين ولم يروا أنا خلقنا لهم مما عملت أيدينا أنعاما فهم لها مالكون وذللنا لهم فمنها ركوبهم ومنها يأكلون ولهم فيها منافع ومشارب أفلا يشكرون
واتخذوا من دون الله آلهة لعلهم ينصرون لا يستطيعون نصرهم وهم لهم جند مؤدرون فلا يحزنك قولهم إنا نعلم ما يسرون وما يعلنون أولم يرى الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم قل يحييها الذي أنشأها أول مرة وهو بكل خلق عليم الذي جعل لكم من الشجر الأخضر نارا فإذا أنتم منه توقدون أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم بلى وهو الخلاق العليم إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون ولا حول ولا قوة إلا بالله العلي العظيم ولا حول ولا قوة إلا بالله العلي العظيم ولا حول ولا قوة إلا بالله العلي العظيم بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فتور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلنا رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم لفي ضلال كبير وقالوا لو كنا نسمع أو نأكل ما كنا في أصحاب السعير فاعترفوا بذنبهم فسوقا لأصحاب السعير إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور فلا يعلم من خلق وهو اللطيف الخبير هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور فأمنتم من في السماء أن يكسف بكم الأرض فإذا هي تمور أم أمنتم من في السماء أن يرسل عليكم حاسبا فستعلمون كيف نذير ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير ولم يروا إلى طير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور أمن هذا الذي يرزقكم من أمسك رزقه بل لجوا في عتو ونفور أفمن يمشي مكبا على وجهه أعداء ما يمشي سويا على صراط مستقيم قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون قل هو الذي زرعكم في الأرض وإليه تحشرون ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين فلما رأوا زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فما يجير الكافرين من عذاب عليم قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء مهين الله رب العالمين ولا حول ولا قوة إلا بالله العلي العظيم ولا حول ولا قوة إلا بالله العلي العظيم ولا حول ولا قوة إلا بالله العلي العظيم الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المكذوب عليهم ولا الضالين آمين يا الله adúpẹ́ púpọ̀ adúpẹ́ fún Ọlọ́run ọba kí Ọlọ́run má ṣe wọlá
harafi kọ̀ọ̀kan tó wà nínú àwọn súrà méjì tá a kà yìí ọlọ́run kó má ṣe gbàdúrà wa ládàádúrà náà ọlọ́run kó má ṣe bá àwọn ìyá wa la ilaha illallah àlékún kẹ́ ọlọ́run àlékún àánú ọlọ́run àlékún àforíjì ọlọ́run kó má ṣe ṣe fáwọn ìyá wa la ilaha illallah ọlọ́run má fi ìyà sàárè jẹ wọ́n ọlọ́run kó bá kàmọ́lẹ̀ sínú sàárè wọn la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, ní pápápá ẹ dákun àwọn ọmọ ìyá wa kí wọ́n ṣe àdúrà kí a ṣe kútúbà lè kí a lè parí pẹ̀lú ògo ọlọ́run. Bismillah. As-salatu Nabi Karim. Alhamdulillah. Sallallahu alayhi wa sallam. Alhamdulillah Rabbil Alamin. Wa adúpẹ́ fọ́lọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ṣọ́ wa dàsìkò yìí. Alhamdulillah. Ọlọ́run tó kọ́ntínú láti máa ṣe dáadáa fún wa. Alhamdulillah. Ọlọ́run tó dẹ́mi wá sí. Alhamdulillah. Ọlọ́run tó ṣe wá ní mùsùlùmí. Alhamdulillah. Ọlọ́run tó jẹ́ ká lè máa rántí màmá wa lẹ́yìn tó ti lọ tán. Alhamdulillah Rabbil Alamin. Adúpẹ́ lọ́wọ́ gbogbo jàmáà gbogbo àwọn tó join, àwọn tí ó wish láti join náà. Ọlọ́run ọba ibikíbi tá ń lọ nínú àlámàrí wọn, Ọlọ́run ọba gbogbo kan tó bá ń rò ní dáadáa, Ọlọ́run ọba wọn ṣe ètò ti dánú àlámàrí oníkálukú, Ọlọ́run ọba wọ́n bàjẹ́ mọ́ bàálà gbọ́rọ̀ Ọlọ́run èyí tá a dẹ̀ wọ́n ń rò náà ní dáadáa tí ta ní mind, Ọlọ́run ọba kọ́lọ́run ṣe fún wa èyí tí ó bá ní dáa fún wa tí a bá wa níwà jẹ́ tá a bá wa lẹ́sìn jẹ́, kọ́lọ́run fi ètò darọ́pò inshallah bikuratillahi. Àwọn màmá wa tó ti lọ náà tó yẹ pé nítorí wọn ìpàṣẹ wọn la jókòó léni, Ọlọ́run ọba kò sí bí èèyàn ṣe lè dá tó, kò sí bí èèyàn ṣe rò kóhun pé tó, kó mọ́ sí ibi tó kù sí. Ọlọ́run ọba wá wọlá ìjókòó yìí kó bá wa dárẹ́ ẹ̀ṣẹ̀ wọn jù wọ́n, Ọlọ́run ọba bá wa dárẹ́ ẹ̀ṣẹ̀ wọn jù wọ́n, Ọlọ́run ọba bá wa dárẹ́ ẹ̀ṣẹ̀ wọn jù wọ́n, Ọlọ́run àìkò kí gbọ́dọ̀ bá lè wà, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, Ọlọ́run ọba bá wa ṣe dáadáa fún wọn, bá wa easy kábàárì wọn, Ọlọ́run ọba bá wa easy kábàárì ọjọ́ tó bá wọn gbé wa oníkálukú dìde jẹ́ Ọlọ́run ọba abẹ́wọ̀, Ọlọ́run ọba jẹ́ kán jẹ́ inú àwọn tó yọ ní síwọ̀, Ọlọ́run ọba jẹ́ kán jẹ́ inú àwọn tó yọ ní síwọ̀, Ọlọ́run ẹni tó dá ni wọ́n, èèyàn tó dá ni wọ́n, màmá tó dá ni wọ́n, làwọn àmọ́ wọn sí bẹ́ẹ̀ ni kọ́lọ́run bá wọn sí inshallah bikuratillahi, bẹ́ẹ̀ ni kọ́lọ́run bá wọn ṣe bẹ́ẹ̀. Àwa náà ibi kí oníkálukú náà kò sẹ́ni tí ò lókun lọ́run, àwa fọ lásìkò yìí náà abẹ́ Ọlọ́run kó bá wa forgive shortcomings wọn inshallah bikuratillahi. Àtàwọn náà táṣe wà láyé Ọlọ́run à ń lọ à ń bọ̀, bá ṣe ń lọ bá ṣe ń bọ̀ náà àìmọye ẹ̀ṣẹ̀ táwa náà ń dá either consciously or consciously, Ọlọ́run ọba wá bá wá forgive àwa náà inshallah. Tó bá wá forgive wa, Ọlọ́run wá ṣe dáadáa bí àníyàn Ọlọ́run pé ẹni tó bá ti dáríjì wà tó fún ní àlékún, bẹ́ẹ̀ ni kò ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa nínú ọ̀pọ̀ ìṣòro wọn wáyé ẹ̀sọ̀rọ̀ kó ní Islam inshallah bikuratillahi. Ibi tó bá wa dé Ọlọ́run ọba má jẹ́ ká wá ní ọ̀la àfẹ́tìnà Ọlọ́run ọba ẹ̀bẹ̀ là ń bẹ̀ Ọlọ́run ọba bẹ́ẹ̀ ni kò ṣe fún Ọlọ́run, bẹ́ẹ̀ ni kò ṣe fún Ọlọ́run gbogbo nàyìn pátápátá ẹ̀yin la mọ̀ ń fámìlì Ọlọ́run wa ní jẹ́ kí kájọra lójú lágbára Ọlọ́run, àjọjọ máa wà pẹ́ lágbára Ọlọ́run inshallah bikuratillahi. Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Blesses. Yo no veía sobre la vida. Debbie only when you got cracked. You know why he got. Mubara, a Lagos. Shakir. Wọ́n ṣàdúrà ni. Bẹ́ẹ̀ni. Assalamu alaikum. Alaikum salam. Go ahead. Go ahead. Umratu, away drum. Amen. Suratu, away drum. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mute ara wa. Bismillah alájà. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullah.
Alhamdulillah, Rabbil Alamin. Mo kọ́kọ́ fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ Naim pé an impromptu thing tí pé báyìí ló ṣe jẹ́ ká ṣe wọ́n dẹ̀ gbà fún mi pé ká ṣe báyìí ẹ pé mo dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín gbogbo àwọn mission board executive àti member àtàwọn àǹfà ẹ ṣé gan mo dúpẹ́ Ọlọ́run á bá mi ṣe ni a máa ríra wa bá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìyá wa ó pé 5 years lénìí Ọlọ́run jẹ́ káwa náà wà láyé káwa láàyè Ọlọ́run wá wọ ọlá ìjókòó yìí kó wọlá nínú oṣù Ramadan náà ni wọ́n kú títí tí wọ́n fi pé 5 years nínú Ramadan náà ló ń bọ́ sí Ọlọ́run wá ṣe àforíjì fún gbogbo ẹ̀ṣẹ̀ tán bá ṣẹ̀ ẹ̀ṣẹ̀ wọn kó bá wa mú àmójúkúrò iyẹ̀pẹ̀ burúkú kó bù kúrò lójú wọn ìyà sá má fi jẹ wọn àwa táwa náà tó wá kù lẹ́yìn ìwọ Ọlọ́run ọba kẹ́lẹ́yìn má ṣíwájú gbogbo àwa ta ní arúgbó Ọlọ́run dá arúgbó wá sí gbogbo àwa ta ní ọrùn ní ìyá àti bàbá tó ti lọ torí ìyá àti bàbá èèyàn púpọ̀ ní wa táwa ń bí ó ti lọ Ọlọ́run wá ṣàforíjì fún wọn kó wá ṣàforíjì fún wa nípa ẹ̀ṣẹ̀ lùzì ní gọ́mẹ́ntà yìí Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn nínú sàárè kí ọjọ́ jìnnà síra kí má rí ogun ìmọ̀ bí ṣe máa sọ kádùrà wa gbà mo dẹ̀ wá dúpẹ́ fún gbogbo àwọn tó join láti Nàìjíríà àwọn Aminu family tó join láti Nàìjíríà àtàwọn Davis tó join àtàwọn Balógun gbogbo wọn náà tó join wọ lọ́wọ́n ọba àdúrà wa gbà a máa ríra wa lẹ́yìn òní gbogbo àwọn ọmọ wa ló máa lálùbáríkà èdè àìyedè èṣù oníyàwá Islam àìpadà sí amáláàní ṣe Islam mọ́ kọ́lọ̀ má gbé bá wa mọ́ṣáláṣí wa ní Naim Ọlọ́run tó máa ṣàánú wa tó máa gbówó ńlá fún wa tá máa fi tún mọ́ṣáláṣí wa ṣe kọ́lọ̀ ràn sí wa kó rán aláàánú sí wa kó rán aláàánú ṣe kó rán sí wa wọ Ọlọ́run àsìkò tí gbogbo wa ń bá máa jèrè mọ́ṣáláṣí ìwọ Ọlọ́run má jẹ́ ká máa dúró ìṣẹ́jú kan fún wa má jẹ́ dúró ìṣẹ́jú kan wa ní kó lálàbàríkà mọ́ṣáláṣí wa mọ́ṣáláṣí alálùbáríkà ní ìwọ Ọlọ́run àlùbáríkà yẹn jẹ́ kó bá wa kalẹ̀ káwọn ọmọ wa kọ́lọ̀ má ṣe wọ́n ní irinṣẹ́ ìbànújẹ́ fún wa kọ́ má ṣe wá ní ọ̀yàn bọ̀ fúnra kí gbogbo wọn kọ́lọ̀ bless wọn equally kọ́lọ̀ má bless wọn kí wọ́n má tọrọ wọ lára wọn bá ṣe rí wọn tí wọ́n máa ń dùn Ọlọ́run kí wọ́n á dùn kalẹ̀ lórí ó lọ́kọ nínú wọn wọ Ọlọ́run ọba nínú ọlá ńlá ẹ̀ láìpẹ́ láì jìnnà wá ṣínà fún wọn gbogbo àwọn tó dẹ̀ ti wà nílé ọkọ náà wọ Ọlọ́run ilé wọn má jẹ́ ó dàrú ọ̀nà wọn ló má jẹ́ dàrú àwọn máàmù wa gbogbo àwọn máàmù wa iṣẹ́ tó ń ṣe nínú àwẹ̀ yóò pọ̀ wọ Ọlọ́run bá wa lọ́rẹ̀ mi wọn ṣe dáadáa fún wọn wọ Ọlọ́run mission board àwọn jọ̀mọ́ gbogbo wa pátá ìgbìyànjú tí gbogbo wa ń gbà ń gbìyànjú ni wọ Ọlọ́run kọ́ Ọlọ́run gbà bí gbà ó dà gbèsè wọ́n nílùú Amẹ́ríkà ìlú Amẹ́ríkà kó má bàjẹ́ ìlú Nàìjíríà tá ti wáyé náà kó má bàjẹ́ mo dúpẹ́ everybody tó bá wa join fóòmù yìí mo dúpẹ́ lọ́wọ́ yín uncle Shafiu Clinton lọ láti jọ Sunday gbogbo wàhálà yín tẹ̀ ìṣe lórí wa lọ́wọ́n ọba bá mi kàn yín náà lẹ́sàn-án gbogbo iṣẹ́ wa Nàìjíríà tẹ́ bá wa join kínní àti Amẹ́ríkà àti Canada àti Texas náà ẹ ṣé gan mo dúpẹ́ àti Germany ẹ ṣé gan mo dúpẹ́ Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín. fún ara wa. Àmín. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah rabbil alamin. A dúpẹ́ fọ́lọ́run ọba lórí kíkójọ tó kó wa jọ yìí kó má fi bínú ẹ̀ kó má fi tú wa ká. A dúpẹ́ fún àwọn ẹbí Davis àti Aminu gbogbo àdúrà àwọn tí wọ́n ti gbà látàárọ̀ kọ́lọ́run jó pa pàápàá jùlọ mo bá sista Jeminat Ìyábọ̀ Jeminat Dúpẹ́ ọtí wá pọ̀ ní Ìyábọ̀ ìyá ti lọ títí ẹ̀ kọ́lọ́run kó fọ̀run kẹ́ kọ́lọ́run kó jọ kó bá lọ́rẹ̀ ẹ̀mí sísá wa náà àti gbogbo àwọn sisters wọn tó kù àtàwọn brothers wọn ẹbí abagun tó kù gbogbo inshallah. Alhamdulillah, I was able to meet the mama wa tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí inú mi dẹ̀ dùn gan
pé èmi náà mo meet wọn mo fojú rí wọn kó tó di pé wọ́n jẹ́ Ọlọ́run nípò. Mo dẹ̀ dúpẹ́ fún àwọn ọmọ wọn náà torí ọmọ ni wọ́n, ọmọ tíyàn fi ń yangàn ni wọ́n. Pàápàá jùlọ sísá wa sísá Jemina tí mo bá wọn dúpẹ́ pé gbogbo ìtọ́jú tí wọ́n ṣe fún ìyá náà Ọlọ́run ọba kó jọ kó jẹ́ kó rí èyí tó jù bẹ́ẹ̀ lọ gbà lọ́wọ́ àwọn ọmọ. Kí Ọlọ́run kó jọ nígbà tí òun náà bá máa jókòó jẹun àwọn ọmọ náà kọ́lọ́run kó má fi sínú àárẹ̀ àti òun àti ọkọ ẹ̀. Inshallah bi kudratillah. Gbogbo ohun tó wá gbà lérò tí wọ́n fi ṣe àdúrà náà fún ìyá náà Ọlọ́run á bá mú wọlé àṣẹ, á bá rọ̀jò kẹ́ẹ̀sì kábàárì wọn, á bá fi wọ́n ṣe àbàtà àlùjánnà. Bismillahirrahmanirrahim. Fara'un wa rayanu wa jannatur na'im. Fara'un wa rayanu wa jannatur na'im. Fara'un wa rayanu wa jannatur na'im. Min alakinakum wa fi anuridukum wa min atinakurujukum taratan nukra. Ọlọ́run wọlá wípé àti ara ilẹ̀ ló ti dá wa, inú ilẹ̀ náà ló ti gbé wa dìde, ó tún wá dá wa padà, ó yóò tún dá wa padà sínú ilẹ̀ náà gẹ́gẹ́ bó ṣe dá wọn ìyá wa padà sínú ilẹ̀ náà. Ọlọ́run wa ní fi àsáré kò ní fi jẹ wọ́n, Ọlọ́run ò ní jẹ́ kí sáré fún mọ́ wọn. Gbogbo ìgbà tí wọ́n bá ń béèrè ìbéèrè lọ́wọ́ wọn nípa ànábì wọn, àdójúkọ wọn àti tírà wọn àti ẹ̀sìn tí wọ́n gbé ojúlé, lọ́la bá ṣe mọ̀ wọ́n àti báyé ṣe ń ròyìn wọn nínú Ìkòròdú yẹn, ìyá wa ẹyọkan ni wọ́n. Lórí ọ̀rọ̀ kéèyàn fi àmọ́nà síyàn lọ́wọ́, lórí ọ̀rọ̀ kéèyàn sin Ọlọ́run ọba, wọn ní nǹkan méjì tí wọ́n gbójúlé ju lillahi wa rasulillahi lọ. Mo wá wọlá bí mo ṣe gbàdúrà fún wọn yìí náà, ìyá tèmi náà àti bàbá tèmi náà àwọn náà ti papòdà, kọ́lọ́run kó jọ kó rọ̀jò kẹ́ẹ̀sì kábàárì fún wọn. Kó wá wọlá yìí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ tá a mọ̀ tó jẹ́ Alhaji Ají tí à ń sọ̀rọ̀ tá à ń pè ní bàbá Majonas, kí Ọlọ́run ọba kó jọ kó bá wa pa gbogbo wọn pọ̀ sínú ìkẹ́. Bàbá ọkọ mi náà gbogbo wọn bẹ́ẹ̀, gbogbo àwọn òkú mùsùlùmí gbogbo, kọ́lọ́run kó jọ kó bá wa ṣàforíjì fún wọn. Kó wọlá àánú pé ẹnu àwẹ̀ la fi ń gbàdúrà fún wọn nínú oṣù Ramadan tá wà yìí tó jẹ́ oṣù pípa ẹ̀ṣẹ̀ rẹ́ ni, oṣù yẹ́ṣẹ̀yẹ́ṣẹ̀ ni. Kó jọ kó wọlá àdúrà tá à ń tọrọ fún wọn kó bá wa ṣàforíjì fún wọn. Àwa náà tá wa ń tọrọ náà tá à ń sọ pé kó foríjì wọn, kó foríjì àwa náà ní gbogbo ẹ̀ṣẹ̀ tá a dá ni, àmọ́mọ̀dá àti àìmọ́mọ̀dá, kọ́lọ́run jọ kó yáfi wa. Kó wá wọlá ẹ̀sìn náà tá à ń pè ní Islam tá à ń ṣe, kó jọ kó má dàlú wa láyà. Gbogbo ibi tá a ti máa ráṣọ kó ṣọ́ wa, ibi tá a ti máa ráṣọ kó ṣọ́ wa. Gbogbo àwọn ọmọ wa pátápátá ẹ̀sìn tiwọn kó ju tiwa lọ, inshallah bi kudratillah. Kọ́lọ́run má ṣe wọn lọ́mọ ṣá fún wa, inshallah bi kudratillah. Bá ṣe wá ṣàdúrà tó jẹ́ pé à ń tọrọ fáwọn òbí wa ní báyìí, àwa rántí gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fọ́mọ, kọ́lọ́run bá kó jọ nínú ọlá ńlá ẹ̀ kó fi àsìkò yìí kó ṣílẹ̀kùn ìkẹ́ ẹ̀, kó ṣílẹ̀kùn ìgẹ̀ ẹ̀, kó ṣí fún wọn, kó bọ́ bàtà ìdùnnú sẹ́nu wọn, bàtà ikú ewu ọmọ kó bá bọ́ sẹ́nu wọn, inshallah bi kudratillah. Ẹ̀yin àfáà tẹ́ ẹ̀ ṣàdúrà fún wa náà, tẹ́ ẹ̀ fi tiyín lẹ̀ gbọ́ tiwa, Ọlọ́run á bá wa gbọ́ tiyín náà, ilé àtọ̀nà yín ò ní dàrú o. Ọlọ́run ọba tó fi náírà kẹwàá kò ní fi tú wa ká, inshallah bi kudratillah. Lọ́la Fatiha. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanirrahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم إنك لعفو تحب العفو فاعف عنا. صلوا على النبي الكريم. عليه وسلم. Àmín. Ẹnìkan náà wọ́n sókè ẹyọkan náà ni ó kù tá a lè gbà torí táìmù láti parí gbogbo ẹ̀ láìpẹ́. Ẹni tó náwó ṣe ẹ fẹ́ ṣàdúrà. Gbogbo àdúrà tá a ṣe fáwọn ìyá wa ọlọ́mọṣẹ́ bá mú ládẹ́ ìbá wọn. Ọlọ́kùnrin wá pé òun lọ́ba aláforíjì nínú àwọn ìwọ ọmọ sóòbí òun náà ni kó máa tọrọ ìkẹ́ Ọlọ́run àtàforíjì Ọlọ́run fún àwọn òbí ẹ̀ tó bá ti kọjá síwájú Ọlọ́run. Àwọn ìyá wa ọlọ́mọṣẹ́ bá mójú kúrò bí àṣìṣe wọn, ọlọ́mọ ayá fi wọn, ọlọ́mọ fi wọn sínú ìkẹ́, ọlọ́mọ fi àtàrí jẹ wọn, má fi àná jẹ wọn lọ́run. Bá a pa wọn pọ̀ mọ́ àwọn ènìyàn rẹ̀ la ilaha illallah látòrí tí wọn tó fi kárí gbogbo òkú mùsùlùmí pátá lápapọ̀ ọlọ́mọ ayọ́nu sí wọn, ọlọ́mọ ayá fi wọn. Bá forí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, bá mójúkún bí àṣìṣe wọn. Bismillah, qul huwallah, bismillahir rahmanir rahim, qul huwallahu ahad, wallahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Rabbana taqabbal minna innaka antas samiul alim wa tub alayna ya maulana innaka antat tawwabur rahim. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا أما إلا فرجته ولا دينا إلا قضيته ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. توفنا مسلمين والحقنا بالصالحين. Dr. Abdul Hakim Jefwani, closing prayer. ربنا تقبل منك أنت السميع العليم
واتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم اللهم إنك عفو تحب العفو فاعف عنا اللهم إنك عفو تحب العفو فاعف عنا والعصر إن الإنسان لفي خسر إلى الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر سبحان النبي الكريم صلى الله عليه وسلم آمين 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 يا الله adúpẹ́ púpọ̀ fún gbogbo ẹni tó wá gbọ́ wa tá a wá tá a ṣàmì náà àwa tá a wà láyé dáadáa ọlọ́run kó túbọ̀ máa bá wa kó bá wa gbé láyé ń bí gbogbo dáadáa ayé ọlọ́run kó má ṣe kó sọ́dọ̀ wa gbogbo iṣẹ́ rere téèyàn máa ṣe téèyàn máa fi wà lọ́jọ́ náà ọlọ́run má ṣe fún wa ṣe iṣẹ́ ẹbú téèyàn máa ṣe téèyàn máa fi rí bínú ọlọ́run má jẹ́ ká ṣe kó jẹ́ kó ṣe é ṣe fún wa ẹ̀sìn ìsìláàmù tá a wà lójú ọlọ́run má yọ wá kó ń bẹ láéláé la ilaha illallah la hawla ولا قوة إلا بالله العلي العظيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين صلوا على نبي الكريم صلى الله عليه وسلم آمين صلى الله عليه وسلم Long brother. I'm actually start in 15 minutes, so inshallah we only have a few minutes. If anybody want to say any greetings right now, we have the opportunity to do that. Assalamu alaikum. Wa alaikum salam. Assalamu alaikum. Wa alaikum salam. Father Bisiolu. Yes, sir. Ẹ bá wa display àwọn tó bá fẹ́ tọrẹ ibi tó máa send kìíní sí ẹjọ́. Okay, màá tún send it again, inshallah. So everybody I share with you before to donate to the masjid, you can do is directly to the masjid address at naimezek@gmail.com. If you're doing a cash app to $Naim221. Inshallah. May Allah accept all our ibadah. Allahumma. Assalamu alaikum, family. Our family were ẹ kú support. Ọlọ́run wà pẹ̀lú gbogbo yín o. Nítorí lójú o. I appreciate, calling you within less than 24 hours. The screen combined. Alhamdulillah. So, Moki, Mazel, oh yeah. That's the right country, Mazel. In that way, Azel. In that way, Assalamu alaikum. Assalamu alaikum. Assalamu alaikum. Assalamu alaikum. Láti ilé owó olè ṣàdúrà díẹ̀. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. A dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run ṣe bá ṣe rò Ọlọ́run gbà fún àwa náà ti ṣe ti Nàìjíríà tán bí báyìí. Inú mi dùn pé gbogbo àwọn alájà ṣiṣẹ́ lẹ̀ ní kò yẹ akọ̀wá ń kéré alájà ni kọ́lọ́ máa ṣàforíjì wọn. Gbogbo iṣẹ́ tó ti ṣe dáadáa sílẹ̀ kọ́lọ́ túbọ̀ kẹ́ wọn kó bá rò. Ní Nàìjíríà báyìí ti máa ṣàdúrà yìí tán òjò ti bẹ̀rẹ̀ sí rọ̀. Ìfáàt òjò lé wa wọnú lé ni kábàárí gbàdúrà ẹ̀ ṣe gbà tó. Kábàárí wọn Ọlọ́run ti rọ òjò lé lórí. Ó fi wọn sáyọ̀ pé àdúrà wọn ti gbà. Inú mi dùn gan-an fún prógráàmù tèmi. Ọlọ́run kó ṣàforíjì fún wọn. Àti bàbá mi náà ọmọ pé 20 years. Ọlọ́run kó foríjì àti gbogbo kó ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo wa táwa jọ jókòó tàjọ wá wò báyìí pé ìyá àdúrà tọ̀ sí Ọlọ́run wá wo gbogbo bí tí bàtà ní tẹnì kọ̀ọ̀kan wa náà lẹ́sẹ̀ kọ́lọ́run mọ́ ṣàbà tètè dára náà lóhùn Ọlọ́run kó gbàdúrà wọn Ọlọ́run kó wá fi wá sílẹ̀ ẹ̀dá ẹ̀gbọ́n mi náà tó wà lọ́wọ́ àti gbogbo àwọn fámìlì wọn àti Naim family as a whole I really appreciate Ọlọ́run á dúró ti gbogbo yín o gbogbo nǹkan tó ní kálukú wa pẹ̀lú Ọlọ́run máa jẹ fún wa gbogbo àná ọ̀dẹ̀lẹ̀ máa gbẹ̀yìn arúgbó wa Ọlọ́run á ní ìdùn I really appreciate Ọlọ́run á ṣàforíjì fún gbogbo wọn Ọlọ́run á dúró tàwa náà dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó join láti Nàìjíríà, àwọn àmínú tó join ní Nàìjíríà. Gbogbo àwọn tó join náà ní Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Ẹni orúkọ ní ibi on behalf of Alhaji Ashakratu family,
children and others. I really appreciate. We thank you for joining, and I really appreciate your efforts towards our mother. Thank you very much. We are really honored. Thank you. We only have 5 minutes before I shut this down. We have 5 minutes before I shut it down. Assalamu alaikum. Alaikum salam wa rahmatullahi wa barakatuh. So alhamdulillah rabbil alamin. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó join. Ọdún á jìnnà síra fún gbogbo wa. Ní kánjú lọ bá wọn. Kò sọ̀rọ̀ méjì tèmi máa sọ. Wọ́n ní oúnjẹ táwọn òkú ń jẹ kọ́lọ́n bá wa fún wọn. Kúrísíwù náà ó máa jẹ. Kúrísíwù náà ó máa jẹ àwọn òkú wa. Wọ́n tún jẹ bá mọ́. Kúrísíwù náà ó máa jẹ. Ọlọ́run wá wọ lásìkò yìí. Àsìkò night of majesty yìí kó bá wa mú àdúrà náà kó bá wa mú bá gbogbo wọn. Àmọ́ ṣe Ọlọ́run náà ló mọ̀ ṣe kó má ṣàgbà gbogbo àdúrà tó ní kálukú wa ti kó gbà kó bá wa rọ̀ sórí kábàárì wọn. On behalf of Wusu family from Nigeria, àwa náà fún Naim ní $50 agbára tí ó wà lọ́wọ́ wa nìyẹn. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Allahu Akbar. Yeah, you go. God like wala ti. Alhamdulillah. Yeah, you are the Muzemil. Assalamu alaikum. Alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mr. Muzemil àti Alájà tí ẹ dá wa lóhùn ìtàlẹ̀ ń wò ó dà pé ẹ ti sọ fúlásí suspension. Àfi sí suspension. A ṣe salamu alaikum àwọn bọ́dà Abudu Davis láti Nàìjíríà ló ń dá wa lóhùn. Òun náà jẹ́ kó náà dáhùn. Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuhu. All right, so inshallah, the program is coming to an end. May Allah accept all our ibadah. May Allah bless everybody, especially the mother that we've just prayed for. May Allah make the peace of tranquility that's supposed to be for those who are Muslim that have passed, be with our mother and all our past parents. Amen. And we're also using this opportunity to pray for ourselves. May Allah continue to guide us and bless us and our children. May Allah make them the Qurrata Ayun for all of us. Amen. Wa alaikum salam wa barakatuh. Salam wa barakatuh. Alaikum salam.